Àwọn ọba kìíní orí kejìdínlógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìndínláàádọ́ta. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ púpọ̀, ọ̀rọ̀ Olúwa tọ Èlíjà wá lọ́dún kẹta wípé, lọ fi ara rẹ hàn Ahabu, èmi ó sì rọ òjò sórí ilẹ̀. Èlíjà sì lọ fi ara rẹ̀ hàn Ahabu, ìyàn ńlá sì mú ní Samaria. Ahabu sì pe Obadiah tí í ṣe olórí ilé rẹ̀. Ǹjẹ́ Obadiah bẹ̀rù Olúwa gidigidi. Ó sì ṣe nígbà tí Jesebeli ké àwọn wòlíì Olúwa kúrò, ni Obadiah mú 100 wòlíì, ó sì fi wọ́n pamọ́ ní àràádọ́ta ní ihò òkúta, ó sì fi àkàrà pẹ̀lú omi bọ́ wọn. Ahabu sì wí fún Obadiah pé, rin ilẹ̀ lọ sí orísun omi gbogbo àti sí odò gbogbo, bóyá àwa lè rí koríko láti gba àwọn ẹṣin àti àwọn ìbákàlà, kí a bá má ṣòfò àwọn ẹranko pátápátá. Wọ́n sì pín ilẹ̀ náà láàrin ara wọn láti là á já. Ahabu gba ọ̀nà kan lọ fún ara rẹ̀, Obadiah sì gba ọ̀nà mìíràn lọ fún ara rẹ̀. Nígbà tí Obadiah sì wà lí ọ̀nà, kíyèsi, Èlíjà pàdé rẹ̀. Nígbà tí ó mọ̀ ọ́n, ó sì dojú rẹ̀ bolẹ̀. Ó sì wí pé, ṣé ìwọ olúwa mi Èlíjà nìyí? Ó sì dá lóhùn pé, èmi ni. Lọ sọ fún olúwa rẹ pé, wò ó, Èlíjà ń bẹ níhìn-ín. Òun sì wí pé, ẹ̀ṣẹ̀ kí ni mo há dá tí ìwọ fẹ́ fi ìránṣẹ́ rẹ lé Ahabu lọ́wọ́ láti pa mí? Bí Olúwa Ọlọ́run rẹ ti wà, kò sí orílẹ̀-èdè tàbí ìjọba kan níbi tí olúwa mi kò ránṣẹ́ dé láti wò ọ́. Nígbà tí wọ́n bá sì wí pé kò sí, òun á mú kí ìjọba tàbí orílẹ̀-èdè náà búra pé àwọn kò rí ọ. Nísinsìnyí, ìwọ sì wí pé lọ sọ fún olúwa rẹ pé, wò ó, Èlíjà ń bẹ níhìn-ín. Yóò sì ṣe bí èmi ò ti lọ kúrò lé ọ̀dọ̀ rẹ, ẹ̀mí Olúwa yóò sì gbé ọ lọ sí ibi tí èmi kò mọ̀. Nígbà tí mo bá sì dé, tí mo sì wí fún Ahabu, tí kò bá sì rí ọ, òun ò pa mí. Ṣùgbọ́n èmi, ìránṣẹ́ rẹ, bẹ̀rù Olúwa láti ìgbà èwe mi wá. A kò há sọ fún olúwa mi ohun tí mo ṣe nígbà tí Jesebeli pa àwọn wòlíì Olúwa, bí mo ti pa 100 ènìyàn mọ́ nínú àwọn wòlíì Olúwa ní àràádọ́ta nínú ihò òkúta, tí mo sì fi àkàrà pẹ̀lú omi bọ́ wọn. Nísinsìnyí ìwọ sì wí pé, lọ sọ fún olúwa rẹ pé, wò ó, Èlíjà ń bẹ níhìn-ín, òun ó sì pa mí. Èlíjà sì wí pé, bí olúwa àwọn ọmọ ogun ti wà níwájú ẹni tí èmi dúró, nítòótọ́ èmi ò fi ara mi hàn fún un lónìí yìí. Bẹ́ẹ̀ ni Obadiah lọ láti pàdé Ahabu, ó sì sọ fún un. Ahabu sì lọ láti pàdé Èlíjà. Ó sì ṣe bí Ahabu ti rí Èlíjà. Ahabu sì wí fún un pé, ìwọ lé ẹni tí ń yọ Israẹli lé ẹnu. Òun sì dáhùn pé, èmi kò yọ Israẹli lé ẹnu, bí kò ṣe ìwọ àti ilé bàbá rẹ nínú èyí tí ẹ̀yin ti kọ òfin Olúwa sílẹ̀, tí ìwọ sì ti ń tọ Baalimu lẹ́yìn. Nítorí náà ránṣẹ́ nísinsìnyí kí o sì kó gbogbo ìránṣẹ́ jọ sọ́dọ̀ mi sí òkè Karmeli, àti àwọn wòlíì Baali 450 àti àwọn wòlíì ère òrìṣà 400 tí ń jẹun ní tábìlì Jesebeli. Bẹ́ẹ̀ ni Ahabu ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ Israẹli, ó sì kó àwọn wòlíì jọ sí òkè Karmeli. Èlíjà sì tọ gbogbo àwọn ènìyàn náà wá, ó sì wí pé, yóò ti pẹ́ tó tí ẹ̀yin ó máa ṣiyèméjì. Bí Olúwa bá ní Ọlọ́run, ẹ máa tọ̀ ọ́ lẹ́yìn, ṣùgbọ́n bí Baali bá ní, ẹ máa tọ̀ ọ́ lẹ́yìn. Àwọn ènìyàn náà kò sì dá a lé ohùn ọ̀rọ̀ kan. Èlíjà sì wí fún àwọn ènìyàn náà pé, àní èmi nìkan ṣoṣo lé ó kù ní wòlíì Olúwa, ṣùgbọ́n àwọn wòlíì Baali 450 ọkùnrin. Nítorí náà jẹ́ kí wọn kí ó fún wa ní ẹgbọrọ akọ màlúù 2, kí wọn kí ó sì yan ẹgbọrọ akọ màlúù kan fún ara wọn, kí wọn kí ó sì ké e, kí wọn kí ó sì tò ó sí orí igi, kí wọn kí ó má ṣe fi iná sí i. Èmi ó sì tún ẹgbọrọ akọ màlúù kejì ṣe, èmi ó sì tò ó sórí igi, èmi kì yóò sì fi iná sí i. Kí ẹ sì ké pe orúkọ àwọn ọlọ́run yín, èmi ó sì ké pe orúkọ Olúwa Ọlọ́run náà, tí ó bá fi iná dáhùn, òun náà lé Ọlọ́run. Gbogbo àwọn ènìyàn náà sì dáhùn, wọ́n sì wí pé, ó wíire. Èlíjà sì wí fún àwọn wòlíì Baali pé, ẹ yan ẹgbọrọ akọ màlúù kan fún ara yín, kí ẹ sì tètè kọ́ sè é, nítorí ẹ̀yin pọ̀, kí ẹ sì ké pe orúkọ àwọn ọlọ́run yín, ṣùgbọ́n ẹ má ṣe fi iná sí i. Wọ́n sì mú ẹgbọrọ akọ màlúù náà tí a fi fún wọn, wọ́n sì sè é, wọ́n sì ké pe orúkọ Baali láti òwúrọ̀ títí di ọ̀sán gangan, wípé, Baali, dá wa lóhùn. Ṣùgbọ́n kò sí ohùn, bẹ́ẹ̀ ni kò sí ìdáhùn. Wọ́n sì jó yí pẹpẹ náà ká, èyí tí wọ́n tẹ́. Ó sì ṣe lé ọ̀sán gangan ni Èlíjà fi
fi wọ́n ṣe ẹlẹ́yà, ó sì wí pé ẹ kígbe lóhùn rara, Ọlọ́run sàlẹ̀ òun, bóyá ó ń ṣe àṣàrò tàbí ó ń lépa tàbí ó rẹ àjò, bóyá ó sùn, ó yẹ kí a jí i. Wọ́n sì kígbe lóhùn rara, wọ́n sì fi ọ̀bẹ àti ọ̀kọ̀ ya ara wọn gẹ́gẹ́ bí ìṣe wọn, títí ẹ̀jẹ̀ fi tú jáde lé ara wọn. Ó sì ṣe nígbà tí ọjọ́ kan àtàrí, wọ́n sì ń fi wèrè sọtẹ́lẹ̀ títí di àkókò ìrúbọ àṣálẹ́, kò sí ohùn, bẹ́ẹ̀ ni kò sí ìdáhùn tàbí ẹni tí ó kà á sí. Ǹjẹ́ Èlíjà wí fún gbogbo àwọn ènìyàn náà pé, ẹ súnmọ́ mi, gbogbo àwọn ènìyàn náà sì súnmọ́. Ó sì tún pẹpẹ Olúwa tí ó ti wó lulẹ̀ ṣe. Èlíjà sì mú òkúta 12 gẹ́gẹ́ bí iye ẹ̀yà ọmọ Jákọ́bù, ẹni tí ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé Ísírẹ́lì ni orúkọ rẹ̀ yóò máa jẹ́. Òkúta wọ̀nyí ni ó fi tẹ́ pẹpẹ kan ní orúkọ Olúwa, ó sì wá kòtò yí pẹpẹ náà ká tí ó lè gba ìwọ̀n òsùwọ̀n irúgbìn 2. Ó sì tò igi náà dáradára, ó sì ké ẹgbọrọ akọ màlúù náà, ó sì tò sórí igi, ó sì wí pé, fi omi kún ìkòkò 4 kí ẹ sì tú sórí ẹbọ sísun àti sórí igi náà. Ó sì wí pé, ṣe é nígbà kejì, wọ́n sì ṣe é nígbà kejì. Ó sì wí pé, ṣe é nígbà kẹta, wọ́n sì ṣe é nígbà kẹta. Omi náà sì sàn yí pẹpẹ náà ká, ó sì fi omi kún kòtò náà pẹ̀lú. Ó sì ṣe ní ìrúbọ àṣálẹ́ ní Èlíjà wòlíì súnmọ́ tòsí, ó sì wí pé, Olúwa Ọlọ́run Abrahamu, Isaaki àti Israẹli, jẹ́ kí ó di mímọ̀ lónìí pé ìwọ ni Ọlọ́run ní Israẹli, èmi sì ni ìránṣẹ́ rẹ, àti pé mo ṣe gbogbo nǹkan wọ̀nyí nípa ọ̀rọ̀ rẹ. Gbọ́ ti èmi, Olúwa, gbọ́ ti èmi, kí àwọn ènìyàn yìí kí ó lè mọ̀ pé ìwọ Olúwa ni Ọlọ́run, àti pé ìwọ tún yí ọkàn wọn padà. Nígbà náà ni iná Olúwa bọ́ sílẹ̀, ó sì sun ẹbọ sísun náà àti igi àti òkúta wọn nì àti erùpẹ̀, ó sì la omi tí ń bẹ nínú yàrá náà. Nígbà tí gbogbo àwọn ènìyàn rí i, wọ́n da ojú wọn bolẹ̀, wọ́n sì wí pé, Olúwa, òun ni Ọlọ́run, Olúwa, òun ni Ọlọ́run. Èlíjà sì wí fún wọn pé, ẹ mú àwọn wòlíì Báálì, má ṣe jẹ́ kí ọ̀kan nínú wọn kí ó sálà. Wọ́n sì mú wọn, Èlíjà sì mú wọn sọ̀kalẹ̀ sí odò Kíṣónì, ó sì pa wọ́n níbẹ̀. Èlíjà sì wí fún Ahabu pé, gòkè lọ, jẹ́ kí o sì mu, nítorí ìró ọ̀pọ̀lọpọ̀ òjò ń bẹ. Bẹ́ẹ̀ ni Ahabu gòkè lọ láti jẹ àti láti mu. Èlíjà sì gun orí òkè Kámélì lọ, ó sì tẹríba, ó sì fi ojú rẹ̀ sí agbede méjì ìkún rẹ̀. Ó sì wí fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, gòkè lọ nísinsìnyí kí o sì wo ìhà òkun. Òun sì gòkè lọ, ó sì wò ó, ó sì wí pé kò sí nǹkan. Ó sì wí pé, tún lọ nígbà 7. Ó sì ṣe ní ìgbà keje, ó sì wí pé, kíyèsi i, àwọsánmọ̀ kékeré kan dìde láti inú òkun, gẹ́gẹ́ bí ọ̀wọ́ ènìyàn. Ó sì wí pé, gòkè lọ, wí fún Ahabu pé, di kẹ̀kẹ́ rẹ kí o sì sọ̀kalẹ̀, kí òjò kí ó má bàa dá ọ dúró. Ó sì ṣe nígbà díẹ̀ sí i, ọ̀run sì ṣú fún àwọsánmọ̀ ohun ìjì, òjò púpọ̀ sì rọ̀. Ahabu sì gun kẹ̀kẹ́, ó sì lọ sí Jesreeli. Ọwọ́ Olúwa sì ń bẹ lára Èlíjà, ó sì di àmùrè ẹ̀gbẹ́ rẹ̀, ó sì sáré níwájú Ahabu títí dé Jesreeli.